Orin Dáfídì Kejilelaadọta. Èéṣe tí ìwọ fi ń ṣe féfé nínú ìwà ìkà, ìwọ alágbára ọkùnrin? Èéṣe tí ìwọ fi ń gbéraga nígbà gbogbo, ìwọ ẹni ẹ̀gàn níwájú Ọlọ́run? Ahọ́n rẹ ń gbìmọ̀ ìparun, ó dàbí abẹ mímú. Ìwọ ẹni tí ń hùwà ẹ̀tàn, ìwọ fẹ́ràn ibi ju ire lọ, àti èké ju kí o sọ òtítọ́ lọ. Ìwọ fẹ́ràn ọ̀rọ̀ ìpanilára gbogbo, ìwọ ahọ́n ẹ̀tàn. Ọlọ́run yóò sì lù ọ́ bolẹ̀ láéláé, yóò sì dì ọ́ mú, yóò sì já ọ kúrò ní ibùjókòó rẹ, yóò sì fà ọ́ tu kúrò lórí ilẹ̀ alààyè. Sélà. Àwọn olódodo yóò rí, wọn yóò sì bẹ̀rù, wọn yóò sì rẹ́rìn-ín rẹ̀ wípé, èyí ni ọkùnrin náà tí kò fi Ọlọ́run ṣe agbára rẹ̀, bí kò ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ rẹ̀ ni ó gbẹ́kẹ̀lé, ó sì mú ara rẹ̀ le nínú ìwà búburú rẹ̀. Ṣùgbọ́n èmi dàbí igi ólífì tí ó gbilẹ̀ nínú ilé Ọlọ́run. Èmi gbẹ́kẹ̀lé ìfẹ́ Ọlọ́run tí kìí kùnà láé àti láéláé. Èmi yóò yìn ọ́ títí fún ohun tí ìwọ ti ṣe. Èmi ní ìrètí nínú orúkọ rẹ. Nítorí orúkọ rẹ dára, èmi yóò yìn ọ́ níwájú àwọn ènìyàn mímọ́.